lẹ́nu mi ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta ìfẹ̀tù ẹ lórí. wọ́n bí ọ̀ṣọ́kọ ọ̀dàgbàsókò tún wá rìnrìn ìyá lóko ọwọ́ amúrọ́bọ̀ òkè nínú. wọ́n yúra mọ́ ọ̀rọ̀ burúkú wọn lọ sọ jáde lẹ́nu yìí. ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá jalè á balẹ̀ lọ. àti mò ń gbà gbogbo gbà náà mo ti fẹ́ gbà. kí ni mo ṣe gangan kí lè ṣe mí. mo fẹ́ kó repeat ẹ̀ láì túsọ bóyá sọ. wá lejú tán wá gbọ́nrún jú pa. tó lẹ́rìn ayọ̀ lójú ni sórí táwọn eléwọ̀n ní fúnṣọ̀ rẹ̀. gbogbo ẹ̀gbin kálá akọ o. tí ọba wa ní ká ọ wá ro dídò ọ̀fọ̀ á bọ̀ra kéegun. ìyá mọ̀ pé ọ̀rọ̀ tí òkú bá sọ gbẹ̀yìn ó ti dàsẹ̀. ohun tó náà wọ́n mi sí ní báyìí ní ṣe. ẹnu là á mọ kò níyọ̀ ọbẹ̀ tí ọba lè polójú ojú gbogbo wa ní ọjọ́ tó. bàbá tẹ̀yìn wọn pààyàn gbà yé wọn lẹ́ẹ̀mí tàn rí.